wo lé mi báyìí nísìnyí as babaláwo rí babaláwo ni mi ò ń ṣe fake o èmi ló lórí awo ìlú Ìfiṣe Èkìtì lénìí tábà kó gbogbo awo Èkìtì jọ tábà náà fẹ́ ṣe ìpàdé olórí awo ìlú kọ̀ọ̀kan ló sọ kì í ṣe awo tó wà láàrin ìlú awo lè tó gún nílùú. bẹ́ẹ̀ni ṣe máa ń fi iṣẹ́ awo yẹn ṣiṣẹ́ ṣe ni. kò sí tí mi yìí ṣe. ẹ máa ń dáwọn yẹn lóhùn. mi ò dẹ̀ so nǹkan kan rọ̀ mi ò olùmí àdébí hábáyà wọn lẹ́nu pé ó yẹ kí wọ́n bá èṣù lẹ́nu ọ̀nà lẹ́nu èṣù èèyàn lèṣù kò sí nǹkan tó ń jẹ́ èṣù nígbà gbé èṣù làrẹ́ lọ ṣé ó lè fọ́ o èṣù tí wọ́n bọ ní Ilé-Ifẹ̀ gbogbo ọ̀tá kan tó lù lọ àwọn tó gbé lọ kí ló ṣẹlẹ̀ ìta bá design lè lè sọ di òòṣà tẹ́ ẹ ti ń gbà mí díẹ̀ bìlífù yín nìyẹn but èmi ẹ̀ lè bá mi di òòṣà tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀ tó jẹ́ pé tí bá padì yẹn bá fún lórí rẹ̀ kò ní jẹ́ gbò bá pẹ́ jẹ́ mọ̀ ọ̀rọ̀ pa mí. But I believe nínú Ifá. Ifá is not òrìṣà. I know. Ifá is a knowledge. I know. Like Bible knowledge, Islamic knowledge, Quran, ọ̀rọ̀ ìmọ̀ ló wà nínú Al-Qurani, Ifá, Bible. Mo kí ẹ̀yin brọ́dà mi àtẹ̀yin sísítà mi káàkiri àgbáláyé lórí ìkànnì la ti ń gbé ẹ̀sìn àṣà àti ìṣe ilẹ̀ wa lárugẹ. Nínú fídíò yìí mo fẹ́ yànnàná awuyewuye tí ó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ tí bàbá wa Peter Fatomilola tí wọ́n sọ tó sì jẹ́ wípé gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé gbogbo àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe káàkiri gbogbo àtàwọn tá à ń mú polongo ìṣẹ̀ṣe náà gbogbo aláwa wò pé kí ló dé tí bàbá ṣe sọ àwọn ọ̀rọ̀ báyìí. Kẹ́ má gbàgbé wípé lórí Get a Better Life TV àti lọ fọ̀rọ̀ wá bàbá náà lẹ́nu wò síwájú tó jẹ́ pé ìgbà tí mo fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni ò fi gbogbo ara nífẹ̀ẹ́ sí àwọn èsì tí bàbá fún wa nínú àwọn ìbéèrè táwa béèrè lọ́wọ́ wọn tó jẹ́ pé a sì tún rí àwọn kan tán mẹ́sẹ̀jì wa tán sọ wípé bàbá yàn kì í ṣe babaláwo àṣegbé wọn wá sórí ètò a lè sọ fún wọn wípé babaláwo oríṣiríṣi babaláwo ló ní ìhà tí wọ́n kọ sí ìṣẹ̀ṣe. Lórí ìkànnì yìí àwa máa ń polongo ìṣẹ̀ṣe láti ara àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe ni. Ọ̀tọ̀ ni wípé èèyàn ń kọ́yàn lẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ni wípé à ń fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò kí wọ́n ṣàlàyé ìhà tí wọ́n kọ sí ìṣẹ̀ṣe. Tá bá gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn ibẹ̀ náà làwa náà máa ti mú ọgbọ́n kan àbí kejì la máa ti mú lò. Tá bá ní a fẹ́ kọ́yàn kan ó yàtọ̀ àwa máa lọ ṣe ìwádìí wa àwa gbé wá láti fi kọ́ yín lẹ́kọ̀ọ́. Ó yàtọ̀ sí wípé a lọ fi ọ̀rọ̀ wá àwọn babaláwo lẹ́nu àbí àwọn lóríṣà. Nítorí àwọn èèyàn ti kọ́kọ́ rò wípé èmi ni mo gbé wọn wá sórí ètò tí wọ́n fi sọ̀rọ̀ nípa èṣù torí ọ̀rọ̀ tán sọ nípa èṣù ìgangan ló tàn káàkiri orí ayélujára. Mo sì tún wá fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọba Ìlà bàbá wa èmi náà ti lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò náà. Wọ́n ní àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun ó wọ́. Ṣé ẹ ti rí pé gbogbo bí awuyewuye náà ṣe ń lọ bàbá wa ti lọ wọ́n ti wá lọ bá wọn tí wọ́n ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò náà tó ti béèrè lọ́wọ́ wọn pé bàbá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí awo kí ló dé tí ẹ fi wá sọ irú ọ̀rọ̀ ńlá báyìí tó ṣe pé gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá ló takò bàbá náà sì fèsì sí. So nínú fídíò yìí màá máa fi àwọn gbogbo ọ̀rọ̀ bí ó ṣe lọ màá máa fi tó yín létí. So ní fídíò tí bàbá Ọba Ìlà tí wọ́n lọ ṣe pẹ̀lú wọn níbi tí wọ́n ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò so mo fẹ́ kẹ́ fi tẹ́ra yín gbọ́ nǹkan tí bàbá sọ kẹ́ mọ̀ ibi tí ọ̀rọ̀ ti wá bó ṣe ṣẹlẹ̀ bí ó ṣe rí bí ó ṣe jẹ́ kẹ́yìn náà lè mọ̀. Àwọn tó bá dẹ̀ jẹ́ pé wọ́n bínú sí bí bàbá ṣe sọ̀rọ̀ náà tẹ́ bá wo fídíò yìí ẹ máa mọ̀ pé kẹ́ má bínú ni. So mi ì fẹ́ sọ̀rọ̀ jù mo fẹ́ kẹ́yìn fúnra yín kẹ́ fi ojú ara yín kẹ́ tún fi etí ara yín kẹ́ fi gbọ́ ẹ ṣeun ẹ jẹ́ ká wò. Mo ṣe alábàápàdé fídíò kan tí àwọn ọmọ wa ìyá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dénú ìṣẹ̀ṣe tí wọ́n wá ń pè káàkiri o bàbá wa kan ti sọ̀rọ̀ o ó ti fẹ́ lé wa sẹ́yìn nídìí ìṣẹ̀ṣe o ó ti fẹ́ ṣe kinní kan o
ìyẹn ò tiẹ̀ tí ì tó nǹkan kan. Mo wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn mùsùlùmí tí mo wá rí yìí tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní post ọ̀rọ̀ yẹn pé ṣebí bàbá yín náà ti sọ pé ó ti ń takò yín pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní takò ara yín. Mo wá wo fídíò yẹn pé àwọn èyí bóyá wọn gbàgbọ́ yé ohun tí bàbá ń sọ ni. Ìyẹn ló gbé mi dé ibí yìí lónìí pé àwọn nǹkan kan wà tí a rí gbọ́ pé èṣù pé ẹ sọ pé kò sí nǹkan tí ó ń jẹ́ èṣù pé ẹ sọ pé èṣù pé kì í ṣe èṣù lẹ́ ń bọ pé kì í ṣe èṣù lẹ́ ń sìn pé ẹ ṣe òrìṣà kankan. Ìyẹn ló gbé mi débí yìí kí a lè mọ torí àwa wọ́n ní alátúnṣe ayé òun ni Ifá alátúnṣe òde ọ̀run òun ni Ifá ká mọ àtúnṣe kí ló fà á torí àmọ́ bóyá ṣe lẹ́ ń ṣe fíìmù bóyá ṣe lẹ́ ń ṣe kankan tírú ọ̀rọ̀ yẹn fi jáde torí àmọ́ pé olórí awo ni yín nínú ìlú Ìfíṣì. Ọgbọ́n tẹ́lẹ́dùn àfún yín kò ní jọba o. Àṣẹ. Orí yín ò ní dàrú. Àṣẹ. Èmi tẹ̀ wò yìí Peter Fátómilọ́lá Ifá ọmọ awo. Èmi ni olórí awo ìlú Ìfíṣì. Ìlú Ilé-Ifẹ̀ ni mo fi ṣe ibùgbé. Mo kàwé ńbẹ̀, mo gbaṣẹ́ ńbẹ̀, mo rìtáyà ńbẹ̀. Kódà àwọn èèyàn mi ti ń pòǹgbẹ pé àwọn fẹ́ kí n kó wálé. Àná òde yìí ni mo dé sílé, mo wá ṣe àtúnṣe kan fún ìlú ni. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Inú mi dùn pé Elédùmarè ó mú yín débí láyọ̀. Ẹ máa rin àrìyé o. Lóòótọ́ ẹ lè gbọ́ awuyewuye, èmi náà ń gbọ́. Ó yẹ kẹ́mi náà ti tara kí n lọ sórí íńtánẹ́ẹ̀tì kí n máa bú wọn bá ṣe ń bú mi. Ọmọ tó bá lẹ́kọ̀ọ́ kò ní bú àgbàlagbà torí àgbàlagbà lè ṣe àṣìṣe. Bọ́mọdé ṣe máa ṣe àṣìṣe ṣé ọmọdé nìkan náà ní kó máa ṣàṣìṣe ni. Ọmọdé ṣe ń ṣàṣìṣe ni àgbà ń ṣàṣìṣe. Bí ọmọdé ṣe ń gbọ́n làgbà ń gbọ́n. Torí ọlọ́gbọ́n méjì ó ní ìwọ gbọ́n èmi gbọ́n gbọ́ngbọ́n bá di méjì rẹ́gírẹ́gí lọ́gbọ́n fún. Ó dífá fún ọ̀bàrà ìrà tí ó kéré ayé jẹ. Ọlọ́gbọ́n kan ò sì ta kókó omi ṣe já sọ. Ọmọ kan ọmọ yé ẹgbẹ́ lẹ̀ àrìnà kákan òrìnà débi ilẹ̀ pẹ̀kú sí rí. Èló dífá fún pé ọwọ́ ọmọdé kò tó kẹ̀kẹ́ tàgbà náà ò wọ́ kèrègbè. Nítorí pé mo ti jẹ́ babaláwo tàbí mo ti jẹ́ onímọ̀. Náà wá rò pé ọgbọ́n orí mi gbogbo ẹ̀ tán. Ẹnìkan ìgbọ́n tán o. Nínú ọgbọ́n tẹ̀mí sì ní tó lódùmarè fún mi èmi ò mọ irọ́ pa sàálàárín ajé ní pẹ̀kọ̀rọ̀. Ṣàdédé ni mo rí ọmọ mi Kúnlé Afọ́d káàjọ máa ń ṣiṣẹ́ eré orí ìtàgé fíìmù àgbéléwò káàkiri ló dé bá mi lójijì kò sọ pé òun ń bọ̀ ó ní nọ́mbà mi náà ní tiẹ̀. Èmi mo àkíyèsí ẹ̀ ṣe bá a bá tiẹ̀ ń bọ̀ ó yẹ ó pè mí. Bóyá mi ò tiẹ̀ sí ilé gbogbo mi lọ ń kọ́ ló wá ní òun fẹ́ ṣe surprise visit lòun fẹ́ fi ṣe fún mi. Ó ní ṣùgbọ́n tó wáyà lẹ́nu bó ṣe ń bọ̀ tó kù díẹ̀ tó ń ti wọ àdúgbò wa lòun wò ní sábọ̀dù babaláwo kí n kọ́ wípé ẹ máa wá lágbo báyìí ní kankan. Ó ní títí òun fi dẹ́nu ọ̀nà òun ò rí àwọn kan kí rí mọ́lẹ̀ kí n gbé mo ní bí kíni ó ní bí èṣù. Mo wá rí i pé questions tó ń bi mí dramatic quality ó wà nínú ìbéèrè rẹ̀. Tẹ́mi náà bá sì fún lésì ẹ gbọ́dọ̀ dramatically ni màá fún lésì. Àwọn èèyàn ò rò bẹ́ẹ̀ mọ́ báyìí. Wọ́n rò kì wá ṣe èébú tàbí èpè ní kàn. Ṣé wàá rí mo ní àwọn tí wọ́n gbé ẹnu síta tán bú àgbàlagbà yẹn. Kéèyàn kan wádìí. Mo ní k'Elédùmarè kò dáríjì wọn. Àṣẹ. Pé wọn ò mọ tán ṣe. Tá a bá ṣe ni
ẹni sẹ̀mí bí ọ́ lògùn rẹ̀ tẹ́ bá mọ̀ pé nífẹ̀ẹ́ mi kì í ṣèpè lókàn tàbí ẹ̀kẹ́ ẹ̀ mọ́ useless mi lókàn mo wá fi wọ́n lẹ̀ tí èmi náà bá bẹ̀rẹ̀ sí sọ tèmi ká mọ̀ sí ní fire to fire mo ń popularize wọn nìyẹn torí wọn mọ̀ wọ́n èmi ni wọ́n mọ̀ èmi ò sì fẹ́ bá wọn kọ́wọ́ rìn kákóra máa mọ eruku èmi bá dákẹ́ tèmi mo wá wò pé Kúnlé Afọ́dù tí ibà tiẹ̀ sọ̀rọ̀ ṣe bí iṣẹ́ eré ló yàn láàyò tẹ́ bá lọ síta tẹ́ rìkọ́ọ̀dù lọ́tún ẹ rìkọ́ọ̀dù lósì tẹ́ bá dé stúdíò yín ẹ pè kínní kan ní editing ó yẹ kí ó lè lo IQ rẹ̀ the 6 cells lápè ní IQ intelligent quotient kó lò ó ìdílé yẹ kó bó sáfẹ́fẹ́ ìdílé yìí ó jẹ́ ká ka ilé ìmọ̀ torí kọ́mọ́ dá awuyewuye lẹ̀ tí mo sì wá rí i pé bó ṣe rìkọ́dù bá ṣe jọ fúnra wa lésì náà ló gbé ó ní èṣù mi dààmú lé mi ò léṣù táwa lè gbẹgbẹ fún mo ní kò dìgbà tí bá gbèsù sí ẹnu ọ̀nà. Ifá gan sọ pé inú awo lè ṣù awo wà. èṣù ẹnu ọ̀nà awo wà èṣù inú bẹ́ẹ̀ ni àbúrò yìí ó wà bẹ́ẹ̀ ṣe ó wà spirit lè sùn ṣé ta ló rọ́lọ́run rí báyìí kò sí. ṣá àgbàdo àsọlọ́run ó kì máa mú kásẹ̀ rẹ̀ kàn mọ́ bínú ó gbèyọ́nú ó ní ẹ má bínú kínú kẹ́ ẹ má bá jìjàkújà ẹ má jìjàkújà kẹ́ ẹ má ṣe jẹ̀bíkẹ́bí ìjàkújà ní mú ní jẹ̀bíkẹ́bí ìbínú ò dá kankan sùúrù bàbá wa èèyàn tó bá ti ní sùúrù gbogbo ló ní láyé tí ò bá tó bínú ẹ má bínú kẹ́ ẹ tó bínú ọ̀rọ̀ ẹ wá ìdí ẹ̀ kanlẹ̀ àwọn tó ń bú mi ní orí mọ́ọ̀máwòrán yẹn kólódò ọmọ rẹ̀ kó bá ń di wọn mú wọn ní ṣìṣe o. ẹ ṣeun bàbá àgbà ẹ̀jẹ̀ dídà bàbá ní kí a má bínú o pé wọ́n bẹ gbogbo aláwo àwọn ò sọ wípé kò séṣù o àwọn ò sì sọ wípé ṣùgbọ́n àwọn ní ọ̀dọ̀ tí wọ́n pé èṣù ìlú ni àwọn èèyàn lọ ń gbé tutù sídìí rẹ̀ ògún ìlú ni wọ́n lọ máa ń bọ pé kì í ṣe pé ẹyọ ẹnìkan kan ṣoṣo pé ó dá ní ògún títí ẹ̀ ìdí tá a ṣe ń ní ògún nílé ni pé àti dédé máa gbéra láti ẹ́stéètì kan lọ sí ọjà níbi tó ti ń bọ ògún ìlú èèyàn lè ṣe ògùn títí ẹ̀ sílé tó bá wù ẹ́. ẹ káàbọ̀ padà ọ̀rọ̀ lẹ ti gbọ́ so ẹ jọ̀ọ́ ẹ má yẹ ká bínú sí bàbá wa o àwọn ti sọ̀rọ̀ wípé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe kò lè sí ẹni náà tí ò lè ṣe pé torí pé wọ́n jẹ́ babaláwo yẹn o á túbọ̀ sí wípé gbogbo nǹkan ni wọ́n mọ̀ tán gbogbo yín náà lẹ ti gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ ibi tí báwọn ṣe ń ṣe ìṣẹ̀ṣe títí wọn ni àwọn ṣàlàyé yẹn ní òye tèmi ìdẹ̀rù pé ó yẹ kó fa awuyewuye ṣùgbọ́n bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀ and bí wọ́n ṣe sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n ti sọ wípé bígbà tí àwọn méjì bá kàn ń fomi ń jomi tí ọ̀rọ̀ àwọn ọmọ pé ọ̀rọ̀ tó máa jáde síta ni so nǹkan tó fà á nìyẹn so ṣáàwó náà pé bàbá náà ò lè jáde náà kan máa tàbùkù ìṣẹ̀ṣe ní gbangba bẹ́ẹ̀ yẹn ìgbà tá a dẹ̀ ti rí pé bàbá wa Ọba Ìlà ti wá lọ bá wọn inú wa dùn sí àdẹ̀dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọba Ìlà pé ẹ pẹ́ fún wa ẹ ṣeun gan gbogbo àwọn ìgbìyànjú nínú ìṣẹ̀ṣe Olódùmarè wọn máa san yín ní ẹ̀san tó dáa tìyín náà máa lọ síwájú ni bí ẹ ṣe ń jẹ́ kí ìṣẹ̀ṣe máa lọ síwájú yìí ọ̀rọ̀ ti yanjú kò síjà kò sí wàhálà àbẹ́ẹ̀ rí pé ìṣẹ̀ṣe àlàáfíà wà ní ìṣẹ̀ṣe nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tí ò di pé bóyá káṣẹ̀ tó máa fara wa lẹ́sẹ̀ ká máa fara wa lọ ilé ẹjọ́ àbí ká máa ọ̀rọ̀ níyanjú nítubí ìnùbí ìyẹn túmọ̀ sí wípé ìṣẹ̀ṣe ẹ̀sìn àlàáfíà ni fún àwọn tó bá nífẹ̀ẹ́ sí ẹ̀sìn torí àwọn kan wà tí wọ́n nífẹ̀ẹ́ sí ẹ̀sìn tó wà nínú ìṣẹ̀ṣe ṣùgbọ́n àwọn tó bá jẹ́ oníṣẹ̀ṣe tó nífẹ̀ẹ́ sí ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀sìn àlàáfíà ẹ ṣé gan orí ìkànnì náà ni a ti ń gbé àṣà àti ìṣe ilẹ̀ wa lárugẹ ìyẹn tẹ́ bá ṣẹ̀yìn darapọ̀ mọ́ wa ẹ bá wa tẹ subscribe button yẹn nítorí gbogbo bàtà bá ti gbé fídíò wá ẹ lè tètè máa rí wọn wò ẹ ṣeun thank you and get a better life bye for now.